أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي بنعمته تتم الصالحات. والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه والتابعين له الى يوم الدين اوپني فون اولون ايكاي گه کوما با اشواجو وا نبي محمد صلى الله عليه وسلم کوما با وا ارا لي النبي او صحابه النبي کوما با اوغو اوان تون با تيلا النبي پاتاپاتا لين انتي او ما جي اكولي انتي افسو a ma pe ni awon fitna ti ima sese sha'waza wa dajjal to man dale iyan ni pe in ta fe gbe yewo o ni pe wahala ti ima sise onisegun baba alawo to man dale yala latodo awon ti won ti gbe dani tele ti won gba yi pe ona ni ki islam to de abi yala latodo awon elesin keji ta mo si christian ta won na sise ru e abi yala latodo awon ti a mo si muslimi ta ri ninu won awon tan sise ru e to jafa kora ko ma jafa awa yanran awon kan die lori e leyi to ja si ni pe a ni sotan is a big topic topic to tobi ni yani maudu wasi maudu to fe to tobi ni a le sotan a ma so die die omo ya mi lokunrin ati lobirin ka to wa bonu oro mo nki yin ni kikiti emi ati yin ojo mo kira wa ni jo gbende alkiama ipe assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu iki olohun olo olohun oro ya je nje tan oluwa ko ma be emi ati yin gbe lo titi lai lai mo wa tun fi asiko yi sadua fun enikan kan wa ti e ma pada wo video wa yi abi eyin ti e ba ba wa lori e nigbati a ba ti pari oju ti e ma fi wo wa Olorun ni gboju na lowo yin owo te fi ra data bi te tin rowo na Olorun o ni je ki be gbe to ba jo na halal ise yin te nse oko oba ada oba Olorun o ni jo sa yin ni ese a ni bo sowo lowo a ni ni rin ni jo ti ebi n pona a de ni wa le ijo ti ebi ba n pale ki oro mo gun gbogbo wa ti mo n gbo lodo awon afa Nigeria pataki julo nile Yoruba wa ni ise kan nbe ta n pe ni ise jalabi wa ma adrakahum mal jalab ta lo fi nkan ta n pe ni jalabi mo won onkaluku wa won wa tumo jalabi won tu gege bi mustalahu ti awon mo Yoruba mo won wa gbe ofin le lori pe ise jalabi o da won gbe ofin le lori pe ise jalabi o da ni itori pe mana ti awon gboye nipa jalabi o yato si mana ti larubawa gboye lori e
teyan ba tin sowo abo wa ni shop abo joko sibi kan abo ntoro barakiri bo ti di mutajalibu wona tin se jalabi ni e larbo we lo jalabi fun eni ti o njoko jilisatele kalbi ijoko aja eyi to pe o nje gungun larbo we pe won e lo jalabi fun nkan be larba man lo jalabi fun gbogbo n teyan ba tin se to nri owo nbe abo ndaran jalabi ni e to de nta eran yen ama ninu mustalahu ile yoba oni pe idha jalasa alimun ti eyan kan to pere lo ni mimo to ba ti joko abi ka so pe idha jalasa fulanun ti omo lagbaja ba ti joko wo yatadawa bin nas au yatadawa lin nas to n sogun fawo eyan sawahu bil ashab al baladiya boyo n sogun yen pelu awon ewe ewe ko awon egbogi le to je ti ti ile yoba abi on jo nkan papo mora won to wa ngun to ngonse to nse ose awurebe ose kini kan ose nkankan ose kata ose ayota ose ayo gbogbo eleyi la won yoba mo ni jalabi abeni to npo fo pe ati oro abiyeya bayaba loruko ta npa won eleye akalamago loruko ta npa won aya ta deri pe sawahun kana musliman au gairu muslimin boya muslimini abi eni ti e se muslimi wani inau mutajalibabu o ti di mutali eni to nse jalabi yen ninu mustalahu ile yoba ama ka mo forogun lori yen e wari inti larba mo awon ti won ba nse ru ise bayi inti larba mo npe won ni alimushawizuna wadajjalun oruko won ni ismu fa'il ni eri alimushawizuna wadajjalun akoko ismu faili ekeji na ismu faili alimushawizuna awon ta ma npidan awon ti won ma npo ose po mara won awon ti won poruko alijanu awon tan la won rowaniya to nsise fun won awon to e pe gbogbo nkan aburu laye owo won lo po si Quran de je ko ye wa pe wala yuflihu sahir aithu ata gbogbo opidan wa le jere gbogbo bi kibi ton ba de hukumu sharia islamia ofin islam lori sahir eni to ba npidan won ni yuqtalu haddan a pa pelu ida abi ka pa pelu any weapons itori pe islam o farama idan pipa amadajalun awon okuro okuro ni awon dajalun eni to joko yala boyo nwo yepe abo nwo glass abo nwo mi abo nwo tesuba abo nwo giri abo nwo yate olowo abo nwo furugbada abo wo foto eyan ko wa ni ohun ri nkan kan so ntohun wa adha ma yusamma dajjal okuro ni e walaysa bidajjalil dajjali ti anabi so ipo ma wa ni igbeyan aye o alidajjalu dajjalun awon okuro iru awon eyan bayi eni to lo nwo gbogbo kini to nwo yepe to nwo rawo to nwo supa to nwo gbogbo nkan to le ma wo anabi wa so fun wa pe ninu gbolohun anabi ni kadzabal munajimuna wala usadaku
Anabi lo kuro ni gbogbo awon tan wo yape tan wo rawo tan wo mi tan wo glass tan wo tesba tan wo atelewo tan wo foto eyan anabi lo kuro ni won li annahu la ya'rifuna shay'an ito pe won amon kankan wala yajiduna shay'an won deri kankan ninu kan tan wo wa ma fi ahadan ya'rifu al-ghaib ko si eyan kankan to mo ikoko inama al-ghaibu fi ilmi Allah ikoko ninu mo Olorun oba ni o po be ninu Qur'an bi t'Olorun ti so yipe won ma bere lowo anabi yasalunaka an-ruh ikoko kan niye aruhu ikoko ni anabi gan o mo bi to wa sugbon te ba lo ba won to nwo yepe to nwo mi to nwo glass to nwo won le lawon mo bi to wa yasalunaka an-ruh won ma bere lowo e nipa emi Olorun tete so ba anabi yi pe so fun won yi pe ibere nipa emi yen imo re o wa lodo Olorun oba anabi o mo koko anabi tan ran si wa o so pe to ba pe emi anabi mo koko ni ma ti ko gbogbo ri ile aye ijo aburu kan o ba de mo kan mi eyin omo aya mi lokunrin ati lobirin in ta fe so a kan yan gbogbo oro yen ni ibi ta nlo gangan ni kini fitna ti nkan yi ma ndale wala wo ni nitori pe gbogbo nkan lo ni fitna ti e shawaza wa dajal oni fitna ti e tabarujun nisa oni fitna ti e yen pe kawon obirin ma rin oho oni fitwon fitna ti won adamu tarbiyatul aulad kama amarana lislam kiyan ma to omo gege bi islam se ko wa leko oni fitna ti e adamu la adil fi dawla kiyan ma se dede ninu ilu oni fitna ti e azulimu baina nas kiyan ma sa bo si laarin awon eyan oni fitna ti e alkhiyanu bainal abdu wa maliki ki eni to ja sini pe eru pelu olowo e kun won ma se khiyana laarin abosi laarin ara won oni fitna gbogbo ntolorun da pata ti eyan o ba ti se bolorun se ni ka se gbogbo e lo ni fitna to ma nsele nbe to pe imi ma nbi olorun oba nu olorun wa so pe wa inna allaha la yakhafu uquba Olorun o de ni beru nkan to ma sele leyin e. Iyan l'Olorun bi so fe mi ateyin. Itaku fitna. E beru wala o. La tusibanna alladhina zalamu minkum khasa. Wala yen o ni sele si awon eni ti won da wala yen le nikan. Gbogbo eyan ni wala yen wa ka mo. Illa ma rahima rabbi. Aya be ni t'Olorun ba ke. Eyin omo aya mi lokunrin ati lobirin seri ise ka ma teyepe ka ma wo ise ka ma gun ise ka ma se onde ka ma se paro ka ma singbere ka ma se gbogbo e o si ninu islam o ise ninu esin islam lo wa ke ise ninu esin islam lo wa se wa ra awon ton wa se gbogbo kini awon ton se gbogbo kini ti eyan ba lo ba obirin e ti obirin ba lo ba awon tan yese wo to ra awon tan po ju ni di kini yin niyan iyan lo bi ye pe iwo mo ya mi oro yi topic to gun ni a ma so die leni a tun ma ba yoku lonjo Friday to nbo iyan ni pe fitna ti ima lo ba eni to nyese wo fitna to ma ndale si yan lara teyan ba lo ba oluyese wo to ba je pe eyi to ni alijanu fil aqiqa to je pe alijanu nbe lodo e
mo ri popo kan lori social media mi mo oruko ti ma pe lakinnahu yad'u bil ilmi o npe pe mo si are walakin laysa bi alimin ke so ni mimo o so yi pe ohun ri nkan kan ni sanmo oni ton ma gbe wa fun wa je gege bi anabi olodun tan gbe wa yi wa fun ara won kuro dan so niyan ole n to ba to be ko challenge un emi challenge e pe o re anything okuro ni e to ba de ri nkan mo be ko so onje ti mo je ni jeta onje ti mo je lenu bayi ko so ni jeta mo tun wa fe fun e ni irorun se irorun temi fe fun e se ni yipe awon alijanu to lo ni so ba awon alijanu yen kan so onje ti mo je ni jeta fun e ara akoko challenge ni e eyin omo iya mi lokunrin ati lobirin abi wo to je oko iyawo to ni iyawo le ma je ki iyawo e ko lo le iyemi wo awon asiri ti mo be so fun e yi ma so meji le ni asiri ni ko si gbogbo awon to ma n sise eye mi wo won ni so asiri yen fun e laye bete mi ma so fun e leni ni itori pe ke se nkan to da awon oni problem pelu Saidi Shitu lori awon oro to n so problem ta wa ni pelu e ni pe nkan meji ni a de n so fun ma blogger awon babo n baba ma de se kini ma bu won ko lo wa imo imo ni o ma to e so na o la nabi so fun eni to ba lohun gbe dawa nabi dani yajibu alayhi an yatluba al-ilma qabla al-qawl aw qabla al-amal o lati lo wa imo go and seek for knowledge before you talk before you preach to anybody eyan kan bo si sahatul da'wa ko kan bere ko lohun se da'wa ko sele laye anabi ko sele laye awon salaf awon sahaba koda ko sele laye awon tabi'i idan ba sai di jale lori ni e awo lenitin tan ba jale lori tayo yen amaka so nipa awon ti won se ebo itori pe won pin si ona to wa yele yele ke se yi pe gbogbo n tan se yen na ni complete ka so pe ebo ni gbogbo e omo iya mi lokunrin ati lobirin a ma yan na gbogbo e funra wa lokokan a wa bere pelu meji pere ninu awon asiri ta fe tukun yin leni seri fitna ti a ma lo sogun to ma n dale to ba pe iyawo to wa nle oko ni to ba lo sogun to ba lo sodo afa to lo sogun nkan akoko ti afa yen koko ma se won ni nkan kan to ma n fun won mu
idan fun won mu yen to ba so fun yi pe a ma hantu fun won a to nkan yen sinu hantu to ba ti to nkan yen sinu hantu fun ki oko e ko ni gbogbo ile aye yi odi won gba ti eni yen ba ti mu nkan yen ti oko yen ba bi sun le yawo e lori aye oko yen ma ma baje si nitori pe nti won to sinu nkan yen eje wa nbe inu kan ta fi se ito wa nbe gbogbo awon nkan yi awon alijanu lo present e fun eni yen gbogbo ogba ti eni yi ti oko e ton ba ti rira won be ni toko yen ma ma baje oko mo gbe si ti oko ba ngbe si ti oko o ba tete fura ti ese ni to nsadua loju mejeji yo wa pada di eni to pe o ma wa ku awon eyan o kan so yi pe nitori pe alijanu lo ni di eje okunrin ona ta ma ngba fun awon alijanu mi ni eje won niyan eje ti won ba je okanu obirin mi to ba yi pe won o wa loko tohun wa lo obirin yen ni o ma gbe alijanu o ma mu eje atati gbogbo aye a fi baje tan to na ma fi koja sodo Olorun awon mi de wa to ba pe alijanu won yen ko bere eje a ma to bere ni yi pe ma si gbogbo omo ede niyan lona ba pejuwe eni to ti wa lodo oko o ti wa labe oko re a wa be si lona kuo ni odo oko a be si lona kuo lodo oko yen a fe ko lo fe yi oko re abi oko egbon abi oko aburu e ti won ti jo bimo fura won aburu e oku won jo wa a fe ko da gbogbo arin won ru to ba tu wa fun ni nkan yen mu nkan yen ti won fun mu yen oko yen o ma wa wo eni yen bi eni ipo ri yawo e yo ma wa wo e to wa nle pe ara ata ni omo ya mi lokunrin ati lobinrin ise alijanu ni abi elomi to ba wa sodo afa to de fa igidi o de tu lowo lowo tori oju kokoro owo to nbe lowo e iru awon afa oni zawaza wa dajal o wa fe gba owo owo obirin na to ba lohun sise fun to to nkan fun obirin yen o ma nife afa na ni ko si suraju kan o le ye aya fe ni tolorun ba ba ke eri bayi ise awon alijanu ni yen fun awon afa tan lo alijanu to pe ke se gbogbo awon afa te nwo nle yoruba yen ke se gbogbo won ni won lo alijanu ari ninu won eni to lo alijanu ari ninu won eni ti o lo odun kan mo fe olorun ni oni ki n se agbako itori pe won ni man arada llahu bi khairan eni ti olorun ba gbere ore fun yufaqi au fi din olorun o fesi mo
Àwa náà gbà táwa náà wà ní kékeré ojú wa fẹ̀sọ̀ owó a nídìí owó. Tó pé kò sí nǹkan tó lé àwọn èèyàn súnmọ́ gbogbo eléyìí nítorí pé wọ́n fẹ́ di olówó ni wọ́n fẹ́ gun fíbùt wọ́n fẹ́ gun àwọn mọ́tò tí wọ́n ń gùn tí ìgbà ń lò sí. Tẹ́lòmí bá ti jáde sánáwì ó ti kẹ́kọ̀ọ́ tán wọn àfọ́dámọ́ wọn àwẹ́ ìmọ̀ lọ. Bàbá tí ó dẹ̀ kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àwọn àáfáà wa èmi máa ń gbọ́ lẹ́nu Sheikh Adama Abdullahi lórí. Ipé ẹ jáde ìjáde tí bàbá ti sọ pé jáde àwọn ọmọ Americas gan wọn gbọ́ ìtumọ̀ orin bàbá yé tí bàbá ní ìdàbò fìlà àrdì kálẹ̀ àṣìbẹ́ẹ̀lì wàmdù lẹ́tùbẹ́ẹ̀lù alìmù náà sàlùmọ̀n lẹ́sẹ̀ yẹ́dìrí àrìjàn. Tàbá gbé orin yẹn alìmù náà sàlùmọ̀n lẹ́sẹ̀ yẹ́dìrí àrìjàn. Bàbá ò ṣe ìtìsínàyí àwọn ní fìlà àrùdì ìzàn tó bá pé ó wà ńlẹ̀ Yorùbá tó ń kọ́ ìmọ̀ tó wá jáde ní márkàsì lágége ó ṣeéṣe kó ra àwọn tó máa yọ alìmọ̀ òmìnira ìlmọ̀ àwọn tó máa kọ́lẹ̀kọ́. Gẹ́gẹ́ báwa náà ṣe jẹ́ ọmọ dárùdáwà àwọn bàbá tiwa náà àwọn bàbá wa tó jẹ́ Sheikh Mustapha Zoglo Sanusi rahimahumullah kọ́lọ́run kó kẹ́ ogun wọn. Àwọn náà ní káwa náà máa jáde ká máa kọ́ àwọn èèyàn mọ̀ ṣebí wọn bá ìmọ̀ tá a mọ̀ àlà àrídù tí bàbá dákọ̀ àrídù Nàìjíríà bíládì Yorùbá Fakọ̀t. Nítorí pé ò lè sọ pé ó jáde sílẹ̀ Lárúbá kò fẹ́ lọ kọ́ wọn mọ̀ nílẹ̀ Lárúbáwá. Mọ́nàntà ta ni ẹ tó fẹ́ lọ kọ́ àwọn èèyàn mọ̀ nílẹ̀ Lárúbáwá. Ìyẹn ni bàbá ń sọ fún ẹ pé ìdàbò fìlà àrìdì ó kẹ́ ẹ máa ṣan lọ lórí ilẹ̀ wọ́mùdù ẹ máa rìn ẹ máa lọ lẹ́tùbẹ́ẹ̀lù ẹ máa wọ̀rì alìmú nẹ́sà ìlúmọ̀ lẹ́sẹ̀ yẹ́dìrí àrìjàn. Àwọn àwọn bá nǹkan táwọn èèyàn mọ̀ òun ni wọ́n ní kẹ́ lọ kọ́ wọn. Kì í ṣe pé bàbá sọ wípé kẹ́ ẹ dúró kẹ́yìn náà mọ́ wá ìmọ̀ síwájú sí. Ẹni tá a lè máa kọrú orí yìí fún ni ẹni tó ti ń dé ògógó kan nínú ìmọ̀. Ìyẹn ni bàbá sọ wípé ẹ wá sọ fún wọn wípé ẹ̀yin dà gẹ́gẹ́ bí àkọ́tọ́bùlì jìbàl. Ẹlòmíà jáde tó bá ti jáde àwọn òde gbà pé bàbá kóyàn kankan níṣẹ́ náà kàlí ní Markas torí ọmọ dárùdáwà lèmi. Inú àwọn ọmọ tí Markas lágége bí inú àwọn ọmọ ọmọ ẹ̀ lèmi náà. Àní mọ́dà tí wọ́n ń pè ní mọ́dà náà kàlí kò sí ní dárù o èmi ò gbọ́ rí. Àmọ́ àwọn colleagues mi tá a jọ jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ Zumalai mi àwọn máa ń kọ nọ́ńkàlì káàkiri tèmi dẹ̀ máa ń sọ fún wọn pé kò dá wọn máa ń pè mí ní ọmọ bàbá kò sóògùn. Wọ́n á láwọn agbá mi lórúkọ àmọ́ ní bísmílà ẹgbá mi gbogbo wọn náà sì wọ́n ti dàfá wọn ti wà ńlẹ̀ Lárúbáwá ẹni tó sọ́lẹ̀ ti sọ́lẹ̀ ẹni tó sì wà ń díẹ̀ wà ń díẹ̀. Ọmọ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin obìnrin tí wọ́n bá wá tí àáfàá bá bá tó bá tí ò ṣe pé ó fẹ́ fẹ́ tó kàn dọ́gbọ́n rí pàǹtì ẹ̀ lásán obìnrin náà ti ṣàgbákò ilé ayé ẹ̀ nìyẹn. Ó ṣe àgbákò ayé nìyẹn wọ́n lè mú ojú pàǹtì yẹn lásán kankan fọ omi ibẹ̀ ló fẹ́ lò omi ibẹ̀ lásán ló fẹ́ lò ó ti níṣẹ́ tán fi ń ṣe. Ọmọ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin afẹ́kẹ́ mọ́ bá wa kọ́ lọ ibi tí ara àwọn fìtínà díẹ̀ díẹ̀ tá a sì dákọ̀ yìí tí ìmọ̀ lọ bá fa tó máa ń dálẹ̀ ní àmọ́ kò parí síbẹ̀ o
to ba di ose to nbo e ma ba wa ko lo. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.